TV loni e ja nla ni lo wa gbe loni o e jo fun gugu awon ara le na e jo tori olodun ba e je ka ko ti e kokko mo uruko yin gangan na ah o ko me po o o ko mi o ni ye o ka de si bayi yi ti iya ati baba mi ti won so mi ni ndi ile musulumi ni Isiaka Towose loruko baba mi je o jo olodun la nbe o je ta mo wo ma ku ba ori abi ku la wa lati keke Logudu. Ba le se deji ti ata gangan ejo e je ka kan mo ni won ba soki ah se ka ma paro fun ra wa omo lo nba wi o je ro se ni ni mo gba deji ti ata o obi mi o fi mi si di le o ka de si o won o fi mi won ti e fo na be han mi rara won ti e hate e se ka so dodo oro fun ra wa sugbon bi ko mo ma lo nba wi to kan wu wa personally wi pe ah awa na fe ma se re a fe ma se bi awon baba wa baba wa nle a fe ma se bi awon baba wa lere pa mo a fe ma se bi baba wa duro laju po ni lo mu awa to wu wa lati wo ibe lati wo be ngba yin tori ngba ta awon kokko ma ri gbara temi n wo yin o ti mo ma n wo television ti mo ma n wo ori odo baba kan doctor Shola e daruko ko ma de ko ya mo be jo ko ti ile mi ti kokko ri mi amo buye ti kokko wa le odo eni kan o ko to dupe odo doctor Aisho Pepe because o ba lo oruko Logudu yen tun se je gan ejo tori Olorun ba e di a ma mu nko kan to roda ni pe ibi ti fe wo lege ka kon ke to kere o ti kokko wa mi kan ki to roda olope so lo ku so la baba kan awon lo si laye mo ti won pe ni Segun San o dapo Dani Olora ni Olora baba yen Dani Olora baba kuku baba tun ma se kini yen ah comedy en agbara o lo ni mo ma se ngba na ajito ni mo nje lẹyin ọrẹyin ta wa nja kiri ta wa na ti ro pe ati nlo ati lo si awon shopu kan bi agbele ku bi kankan be to wa de odo olugbe isola ogun sola olugbe isola ogun sola lo wa so mi loko ti won pe Logudu tori bele mi mi gboro paro fun yin o ibele mi ti believe pe mo ti believe pe ibele ti bere because ibe ni mo kokko ri Logudu e le mi ri le mi bi so be e ma binu fun yen he na awon oga wa nu ta godo pe ta ka so uruko won nu laye abi be yan ba mo ori olodun doctor Aisho Pepe ben olodun ba ka e jo ba se n ba yin soro ina awon la le believe we ko je bi colleague ninu e ko te jo jade po te pe e de adupe lowo le pe a se n buro yin na dada te pe awon colleague yin te jo jade po nigba yen na te pe te je mate something nigba yen n se ma pe blue by group yen awon se gba na yeah looto awon invite kan ma wa laarin ara wa nigba ti aba yato si olugbe so logun so latojo ga wa aba baba wa Samson ru wole ti won je jina bi aba ninu be adeniyi Joshua adeniyi ko won ewejoko baba yen ma me bana wa olugbe ni awon ti mo nda ko yato si baba jina bi ko lohun lore egbon kun be to ma nde fila kan bayi gogoro bayi na nko la gade Adebeji, that is baba ro ni fila fila gogoro ya gogoro mo se to ta wa pa won be be ka be si won ni owo apa won be awon ta jo jade po lokunrin gba na leyin awon ti mo ka Logudu lo tun kan ninu ere so Logudu so la gba yen atun fa awon mama wa ya alaka ya we awon awon ma yo ayọni awon e no yawo ga be ni be ni tokun e lẹyìn àwọn tí mo dá kọ tó ń fi àsìjáde nígbà náà olóògbé ìsọlá ògùn sọlá wọn gbé wa jáde. Adúpẹ́ ọjọ́ ká tó máa lọ mo fẹ́ ká dùn bèrè ọmọ ìlú gangan ni ẹ jẹ́ ọmọ ìlú ọjọ́ máa dé ìlú ìbàdàn. Ìlú ìbàdàn. Mo jẹ́ ọmọ àdúgbò àbí agboolé ààrẹ látòsà lókè ààrẹ. Lókè ààrẹ lérí abẹ́rẹ́ ń bẹ yẹn. Ah, adupe lowo na ta n gbohun ti pepe da se tun gbo bayi na ta ri lori awon films orisirisi jade everything ejo se ti wo le fun awon mo de se yi kekun je ka mo adupe follow
si ti ta fun ra wo du pe a gbodo ni su pelu gbogbo n ti a ba n se lo a gbodo ni su a gbodo ni fokante a gbodo ni farada gbogbo se ti a ba tin se tabi ti a ba wa nu re ni ke se nu se ti a ta ni kan ti a ba wo wi pe ba se debe na la se ma re ma gi lati bi kan se bi kan olodum ajo oluwa re o ya nta ko to ko si si to kan tara ko wa ra I'm your Bebeto worldwide TV. Thank you.